Candidate is the first weekend in November. For every student, he got a man. And this way, every year, there must be the good candidate. Good job, yeah, but don't go. Good job. Every student, for this occasion, I will try my best. Thank you, sir. Child, I want to know that you know what? Brother, Maso, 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 Maso. Cherry, but I tell you, no, I'm not driving anyone. Be bought down, best to say, say, Benny, and say, say, but I should say, do it, say, politics. Should go up, go up, man, but you support him, I'm worried. Ever before Latte war, but that's one name. 0.5 million naira. Yes, thank you very much, may the Lord. Ah, that one really. Okay now. Thank you. Oh yeah. In the end, one, three. Prince Femi. Agunsoye. So I want to okay. America soju e ma wa le kekun wa le ka ore yin bere si ni ma gbadu be ni baba wa roti ma gusa e ti so be won ni kini won je pesa won ni ma da America e ti da bi be ko ya visa. Thank you sir. Abiesi oki gogo e da ati alaga ati aburo mi roti mi agun e je ko wa lowo o to ti se gudugudu meje yaya mefa ni ile agun soye emi na fi 100,000 sile atawala e se o sa ipo ni pa won yi o e se o ipo ni pe yin na o kabiesi amari kabiesi ke owo e ti o ti Reverend Dr. Bisioni. Tori pe 1979 ki mo bere se ijoba ijebu to ti bere mo de dupe lawo lawo pe mo lo bi odun mewa ni ijebu je sa orun mo mi de baje only mo dupe pe an fun mi nile ni ijebu je sa mo lai pe lai dina ma ko ami jesun kabiyesi asiko yi ti toro o tuba o fuse a tun ma toro si mo dupe bi ade e se e ti congest be yen jo please let me be there ijebu je sa tun tesi waju ni we have enough seats for everybody please gaga bi omo ijebu je sa to to ti mo n fe lo si waju ijebu je sa
emi na fun first installment mo fi 0.1 million naira sile. E ba mi fun won lati ewo o. Atowo yen ri ti lo o. The sum of 0.1 million naira le tan pe ni 100,000 naira. Bayi ma gbe Ejiola omo oba Taiwo Adeyegun. Oya fari fari. Ese. Apa. Eje ko wa lowo. Eje ko wa lowo ka le gbon ton so. Ese. Gbogbo ilu Ijabujesa. Ijabujesa toro. Lagbara Olorun Ijabujesa ma lo siwaju o. Loruko mi ati ebi mi ati egbe PDP mo fi 100,000 sile. Mi se lo te gaya ya mi. Tori won mo be se pa o. Dola ni ma wo mi. Baba Asha. Owó ìlú ọ̀la wọ́n ń gbé bọ̀. Okè náà ó bàbá àṣà. Bàbá dáadáa. Mo jẹ́rìí ni o. Mo jẹ́rìí. Mo fọ bàjẹ́ lónìí. Mo jẹ́rìí. Sọ̀wédowó rẹ o. Mo jẹ́rìí. Gbàgbọ́ bẹ́ẹ̀ ni. Bọ̀dá mi náà fi 0.1 million naira. Àtàwọ̀ o. For 1 million yẹn. Bẹ́ẹ̀ni ẹ ṣe àdúpẹ́ sá. Iwájú iwájú náà pẹ́ ni ọmọ rẹ sí. Ẹ ṣe. Kábí ọba Ìṣọ̀lá. Oṣù pẹ́ntì ẹ̀ka tó ṣe ọdún sẹ́yìn. Ọba dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fa ní ẹ̀mí àti àlàáfíà láti ṣe ìdúró. O gbàdúrà fún kábíyèsí pé àjíǹde ara máa jẹ́. O gbàdúrà sílẹ̀. Ẹgbẹ́ mi tó wà ní ìlú Amẹ́ríkà, àwọn ọlọ́sẹ̀ ń tẹ́sí òjì sí mi ń sìn. Wọ́n sọ pé. Wọ́n ní pé ká ẹ má bínú pé àwọn. Wọ́n lè yọjú. Àwọn ò lè yọjú. Ok. Ṣùgbọ́n wọ́n ní kí n báwọn fi 100,000 ránṣẹ́ sí yín. Ẹ ṣe àdúpẹ́ ẹ bá mi pàtó ó fún Ọlámẹ́ríkà. Orí òkè tó wà ní New York. Ẹ pàtó ó fún wa tọwọ́ yín dé òun náà. Báyìí, ọmọkẹ́ pé látọ̀ọ́rọ̀ kí a ti fi ṣe pé ìyàn ọkùnrin ọkùnrin náà ní pè. Afẹ́lọ́dọ̀ yìí ni gbogbo bí a. Àmì lọ́rọ̀ náà mọ̀mọ́ ni a Princess Titi Lola Arojojo. Ok now. Yes, you beautiful mama. Ẹ wá sí pé wonderful mama. Tẹ́ǹgbẹ́ obìnrin rere. Tẹ́ǹgbẹ́ excellent mother. Orí ilẹ̀ láti sòfè. Ìjẹ̀bùjẹ̀ṣà tó bá wà nílé lọ́wà lóko gbogbo orin ọ̀la àjẹ́bẹ́ o. Àmì. Ọlọ́run á jẹ̀jẹ́ kí àwọn bàbá rí a kábíyèsí. Kí wọ́n pẹ́ fún wa o. Àmì. On behalf of Arojojoye family, bàbá wọn àwọn chief launcher sọ̀rọ̀. Ṣé. Àwọn náà fẹ́ kí ìlú Ìjẹ̀bùjẹ̀ṣà. Kó tẹ̀síwájú. Kó tẹ̀síwájú. Ṣé nǹkan kó dára sí fún wa? Ìjẹ̀bùjẹ̀ṣà á pọ̀ káàkiri. A dẹ̀ fẹ́ ta bá ń dẹ̀lú wa kí ìlú wa kó máa dáa sí. Ọláìlẹ́jùmọ̀ rẹ̀ á ràn wá lọ́wọ́. Ẹ ṣé o. Ẹ pa. 50,000 naira. Ǹjẹ́ tẹ́wọ́ ni oríbi obìnrin máa ní ọmọ àti lẹ́yìn o? Iṣẹ́ ń wo more blessing. Mo tún ní mẹ́sẹ̀jì wa. A dúpẹ́ ní wọn Ọlọ́run fún ohun gbogbo nítorí pé Ọlọ́run ni ó dá ojú ẹ̀ sí. Ọlọ́run rẹ̀ dá wa ta wá sí tá a wà. Ayọ̀ àti àlàáfíà tàbí wá sí ọ̀nà padà sí wa o. Ẹ̀gbọ́n mi náà ló tún ṣe bẹ́ẹ̀. Bọ̀dá mi ti bí ọ̀bẹ ẹ̀sùn. Ẹ̀yin náà lè tó ṣe bẹ́ẹ̀. Yàtọ̀ fún yẹn, tí bá ní kí n máa kà á lọ. Ní orúkọ Kábíyèsí, ní orúkọ Ìjòyè ìlú, ní orúkọ gbogbo ọmọ ará ẹbí ìlú Ìjẹ̀bùjẹ̀ṣà.
7.5 billion. Come on, Jose. Amen.
fún àmàlùkàn tí.